eléyìí tẹ ń wò tẹrí tà tún ṣe yìí òun ni ara àwọn iṣẹ téèyàn máa ń lò táṣìírí èèyàn fi máa ń bò ṣẹrí kí èèyàn tó bẹrẹ sí jóṣẹ yìí èèyàn gbọdọ ta epo yí káàrò èèyàn gbọdọ ta epo yí káàrò téèyàn ti ń jó iṣẹ yìí torí pé iṣẹ àwọn àgbàlagbà ni tó dẹ máa ń bo àṣírí púpọ èèyàn dẹ gbọdọ ṣèbà àwọn àgbàlagbà kó tó tẹ wájú torí pé àwọn nǹkan kan bẹ tó máa ń ṣẹlẹ tẹlòmíì furaasi nídìí iṣẹ oògùn a máa fojú wò pé eléyìí ò rí bẹẹ ọ wàá tún ta epo sí orígun mẹrẹẹrin àrò orígun mẹtẹẹta àrò tó fi ń jó torí wípé téèyàn bá ti fẹ jóṣẹ àwọn àgbàlagbà kan tó bá ti jẹṣẹ ńlá o gbọdọ fi epo yí káàrò tó o ti fẹ jó yẹn o sì wá ní tá ń pè ní olókun ìṣebẹ a fi júbà àwọn àgbàlagbà àwọn àgbàlagbà ní sàbólógún ṣe ní ọ̀sá ó lè ba àrí bó ṣe yẹ kó rí ara àwọn iṣẹ téèyàn máa ń lò tó bá ní ọnà dí ara àwọn iṣẹ àṣírí yẹn ni sórí àwọn eléyìí yàtọ sóògùn owó o tí ò yọ ọpọlọpọ nìyẹn àjọ ológbò àjọ ewé àjọ igún àjọ àkàlà àwọn èèyàn yìí sóògùn owó o eléyìí dàbí ìgbà tí èèyàn bá ń jẹ oúnjẹ ẹmí ẹ rí i pé àwọn kìrìsìtẹ́nì wọn máa ń jẹ oúnjẹ ẹmí wọn láwọn ń jẹ oúnjẹ alẹ olúwa láti tún rìn níwà agbára ara oúnjẹ alẹ olúwa tí yorùbá máa ń jẹ ní ara àwọn iṣẹ tí yẹn máa lò táṣìírí yẹn máa bò ṣùgbọn ọpọlọpọ ti rí rí pé tó bá ti lo sólẹ o tó bá ti lo ẹyọnú o tó bá ti lo wọn ti ìfọkù spirit kan sí ni àdúrà tó ń gba spirit kankan ló ń pè mò ń gbọ́ wà á ṣe ìwàásù kan lórí rédíò ó ní kò sí ntólewé tó mú kíyàn lewé kò sí ntó burú mbẹ o nígbà tí ó wà á sọ̀rọ̀ yìí tí ó wà á ba gbogbo ẹ̀ jẹ́ ó ní ìwọ tó bá wá ti lọ ọ̀dọ̀ babaláwo o ti ṣàgbákò àyà mi tún sọ kì mo ní nítorí pé àwọn yẹn ní spirit tí wọ́n ń sìn òun náà máa invoke tó bá dẹ̀ ti lọ sọdọ àwọn babaláwo tó lọ sọdọ oníṣègùn wọn yìn folk spirit sí ayé rẹ ò ní kú olójú kan spirit yẹn lọ máa sìn ara ẹ tàn tẹ fi kó gbogbo àwọn èèyàn kúrò lọnà táwọn bàbá wa ní táyé ọpọlọpọ fi bàjẹ gbogbo wọn tó ṣí àìtò yìí ò ní dààmú ọkàn rẹ balẹ o sì ní nàkàn tó tó rí mi iṣẹ kan bẹ tí mo drop sórí youtube page mi mo fẹ kẹ subscribe sórí ẹ ìfagbẹ̀rún òrìṣàtọ́lá aba medicine limited iṣẹ́ tó gbo èèyàn bá dọ̀tí báwo lèèyàn ṣe fọ́ tó gbo èèyàn bá ti lami báwo lèèyàn ṣe fọ́ kódà tí wọ́n bá ní àwọn ti lò ó wọ́n lọ lówó wàá dúpẹ́ fọlọ́run àbúté ẹ ti wá dàrú ó ti gbogbo kan ti dàrú mọ́ lọ́wọ́ ó ti tòótòótó òrọ́nà lọ wọ́n lọ sórí youtube mi lọ subscribe sórí ẹ̀ òrìṣà yẹn bẹ́ mo ṣẹ̀ṣẹ̀ drop ẹ ní òrìṣàtọ́lá ìfagbẹ̀rún aba medicine limited méjì mẹ́ta lògun àwọn nǹkan wo la lò ó lọ wá ológbò tó ní tó láwọ funfun dáadáa lára kì í ṣe dandan kọjá pure white o ológbò tó láwọ funfun lára ni o òun ni wàá lò tó ní funfun lára dáadáa ni o òun ni wàá gbé sínú agbada eléyìí ni ewé ọlà
wa kole lori ko kan fi bo lori die na ni ke se ko poju tori wi pe ara awon se teyan ma nlo ti okan yan fi ma n bale ni ohun lori ta n se lowo yen o ologbo to lawo funfun la ohun la lo o wa gbe sinu agbada o wa mu odidi atare kan o wa sakiyesi o sori ni bayi o gbe atare ijoko lori e ni o gbe atare yen o gbe joko lori e loogun ba de a wa de nkan meta un na la lo oju ba un lo ori kan lo ma nlo to ba ngbo pe ise ti le tona la fi jologin ni ise unu wa ni a ise kan be tan pe ise ti le tona ta fi jologin ni sori ti iwo ise ida fu pe a wo sise ijoba abi office kan lo wa abi company kan lo wa to o si fe ma pa se nbe ara awon se to ma lo ni o fe kan ni fe re nbe o fe pa se nbe ti le tona la fi jologin o wa ni gbolohun sori awon se nbe teyan o ma lo tokan yo si ma bale to ba ti wa jo to lo o wa ni ti le o tele ji ogbe ti le tona la fi jologin ni mo ti jawe ola loni o ki n ba won pe laye ki n ba won lola ki n ba won lowo ki mo na kan tan to ri mi mo ti jawe ola loni o ki n ba won pe laye ki n ba won lola ki n ba won lowo kokan mi o bale o sadua won o wa ni akopari latari ko ti e ki mo de ni ana o sadua se o mo wa lo laaro laaro sese ni ise ti le tona ta fi jologin ni ni e mo gba wi pe ose aje ni eh awon eyan ra ose yi iwo to ba ti ra ose yo miss 500,000 ni ara awon ose un ni seri ara awon ose yin ni awon eleyi na n travel ni awon ti Nigeria n se awon na lowo ara awon ose te yen ma n lo n to je n ko awon bi mefa jade lara awon yi ta n se lowo nitori pe mejila la n se lowo awon yan book fun kaakiri all over the world ta ba wa n gbe jade bayi tori awo yi jora won o je pe okan na ni mo n gbe jade o mo okan se ko re okan yi ta lati jo yi ni mo si wa o pe ja ko mefa jade kan le mo wi pe awon yan n dun witi witi ni e wa n lu ebo o je ni ene kan ti fowo ko go re o le je yen laye o abi nkan kan o abi o che le ri se mo laye o abi wo che ti tanu aye o wo ro se yi tan ba ni 1 man battalion tan ba ni ose ju ose lo ohun ni ose to ju ose lo ni iwo kan la baba mo ni lo ose aje yen 500,000 iwo na request fun abo fi ranse e ri pe awo yen the same color the same type the same size ohun ni iwo na o ma lo o ma ro were were okan re ma bale ko si mo so njo ni mo fi olohun bura aye atorun mo fi bura ko si nke eyan nbe awo e lo ẹri pe eleyi naa nisin iṣẹ tó ọmọ lu wẹrẹwẹrẹ ti ile tọna la fi jologin ni ologbo àti wi ọla mo ti já wi ọla lónìí kí n bá wọn lọ́la láyé kí n bá wọn lówó kí n bá wọn kọ́lé mọ́lé kí n bá wọn pẹ́ láyé kí n bá wọn ṣàìsàn kí n bá wọn náà kan tán tó rí mi àkọ́parí látàrí kọ́ tiẹ̀ tó bá ti lọ ọ́ tẹ̀lé ju ogbe pé gbólóhùn yẹn sí èmi lágbájá ọmọ lágbájá ti ile tọna la fi jologin ni mo forí ńláńlá jẹ mí wọn fi ipò jẹ mí wọn fọmọ jẹ mí wọn fi ìyàwó jẹ mí gbogbo tó bá fẹ wà á kọ ọ wà á sọ wà ni mo ti já wi ọlà lónìí ó torí pé wi ọlà lákọlẹ lórí hàn kí n bá wọn là kí n bá wọn lówó lọ kí n bá wọn pẹ láyé kọkàn mi balẹ tó bá ti pe gbólóhùn yẹn sí ta kọta kọ parí látàrí kọ tiẹ pe gbólóhùn yẹn sí mo mọ ọ lò láàárọ po mo bá jẹ pé atọ ni tó bá jẹ pé tó bá jó tán ní ìsìn báyà ló le ju sí mẹfà lọ kò le jù bẹ́ẹ̀ lọ tabajo tan ọkàn lọ sínú ke white kan báyìí o sì máa fomi lò láàárọ o lè fọtí lò o lè fi ẹkọ lò o sì tó lè fi lò dẹdẹ kọ lọ tí àtẹ̀láwà tá a jẹ ń lo ọtí white wọn ẹja sọra fún ìdákọ ọtí kan ọtí white wọn ẹja sọra fún ẹja máa ra àwọn òróró gidi torí wípé
nigba ti mo discover awon kankan ni wipe opopolopo ni diabetes mo ari wipe ororo yato si awon ti funfun yen awon ti funfun yen yo mo mu yan ton gbogbo gba te yan ba lo tan e ja sora fun e ja lo ma ro ororo e ja ta ba ro wo sise 100,000 200,000 ati ra ororo 110,000 ma jo ni wala wala run yo mo tun sara wa lori ama dan si number te pe mi si boya o so le kan lo won wa be yo nu kan ba si na kan iwo pe fagbe ro sori number yo 80 30 45 63 83 emi gba wi pe lulorin ni mo wa o se di number tin ba fe nu mi pe o ni phone number mi o number te ba gbe tori awon eyan ko ti program mi wa gbe sori pe awon yan ko ti program mi wa gbe sori page won number te ba gbo ti mo fe nu ara mi pe fun ara mi ohun ni number te ma tele oni whatsapp mi eyin te si n pe mi ti mi o gbe call e ma binu call po ni mo fo olohun be yin eni ti n pe mi ti mi o ti gbe keep calling me ma gbe o ero po ni e dakun tori olohun ki pe mo fi se gberaga e dakun e da pe mo pe bi se ba ti da otun o wa o si o wa gbogun won sa fe ba mi soro eni ba won yan se n pe mi be la won yan tun wa se ri pe oro mi gba kin se suru e da ke mo binu mi e fi sa fi fi sa ri fi in ti bi se gberaga number mi te pe mi sile kan si 080 30 45 63 83 080 30 45 63 83 ilu lorin ni mo wa anyway ate ba wa all over the world te fe ri mi te pe ti pe mi emi o gbe mo bo wa lu lorin mi o fi gba kankan ko nlu lorin te ba ti de lu lorin anyway ate ba ti so kale eyen kan gbo kada tabi mo ruwa tabi taxi ene lo si lepo mm ibrola lagboba ilepo mm ibrola lagboba ilepo mm ibrola lagboba e so kale bi lepo yen e wa dun aju lepo yen ke ko yin sinu lepo yen e wa wo apa alaafia yin bi opona meji ni other side e ri opo e ri transformer kan e ri fogalizer lara re oruko fogalizer ni alaji asan omo ede alaji asan omo ede in bi ti transformer yen wa ta alaji yen wa na npe ni olu guest house junction e bi lele fagbonro omo orisa to la won to ka le mi si e ni damu e ni fosi lo gba e ni mosi o ka lo so le so gun owo awon oli awon afa won fin tako nkan awon baba wa ni onje mi leleyi mo je won to mo ja ere o baje ko to mura ko ni mo si o won mo so elomi o te so de pe baba ti lo do baba lawo abi to lo do ni segun elese ni oni ri jobo orun anu e se mi sori eni to ba tosi laye to ba ku iyara osi na ni o wa lohun nigba to ba ku tan sori nigeria yi to wa mi ninu aye yi to ta wa yi ipo to ba wa nu aye to wa yi to fi ku ipo yen na lo wa lohun sari pola sari ola sugbon ma se re sa o sori bi eyan ba lo nke yan to fi la abi to sogun owo ogun eleyin sogun owo àṣírí bíbò yorùbá ọ̀nà táwọn yorùbá ń gbà so tán fún gbà sàdúrà táṣì ni wọn fi ń bò ní ogun owó ní kẹ ẹ pààyàn kẹ ẹ fi wá ọlà ẹ ń wá erí ẹ ń wá ẹsẹ ẹ ń wá ẹran ẹ ń wá ìjẹnú kan tí ó gbé wá ẹ ń wá ghost client ogun owó ni gbogbo ọmọ ìyàwó ti máa ní ṣe ghost client ogun owó ni ogun owó pọ́nbélé tó lè mọ́ mẹ́mìí gùn ó lè mẹ́mìí kúrú nítorí wípé àjẹ̀nú tó gbówó wá yóò padà béèrè nǹkan kan òkè sẹsẹ ìjọba ò ní a máa ṣe oògùn dúdú dáadáa tíjọba ò fi against our own traditional things our own traditional culture ìjọba ò lè against ẹ torí pé ọmọ pé ọ̀nà tá à ń gbà á lò ní káwọn òyìnbó tó dé ǹjẹ́ ọmọ wípé gbogbo a ṣe kọ̀m̀pútà láyé ọgbọ́n yorùbá làwọn òyìnbó lò tán fi ṣe kọ̀m̀pútà ọgbọ́n yorùbá làwọn òyìnbó lò tán fi ṣe kọ̀m̀pútà gbogbo ìrìn àjò ayé yẹ́nyẹ́ ó dá àwọn òyìnbó sọ fún wa wípé nǹkan àwọn baba wọ̀ ọ̀dá
won se ra gbogbo sa wa awon aso jọun to ja awon aso kiji pa jọun jọun won wa ra awon awon opo le ti won fin won wa ra awon opo awon baba wa jọun ana won ti ri pe spirit ti wa nu e won wa ra kin na fin se awon fin tulu won se ni ebo lo si so wa tan so fun wa pe n ta ni oda o won mo pe tawon ba wa so fun wa wa we will be the giant of world world champion leni won wa gba nkan to wa ni masun ko le ba sun wa ro so sule wa ro se yonu wa ra se asina wa ra won kan ti o saye re daada to o ni da mo to o ni na kan to to ri mi ire o number te pe mi sile kan si 08 30 456 3 83 e ma gbagbe lori YouTube mi o be yin o se rogo re lo rogo re o ma dan ogo re to ti la mi ogo re wo tan ti logo re wo lo sori YouTube page mi iwo lo be ko lo wo oni damu ire o ire gbangba.